Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti láǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara yóò mọ jẹ́ fún wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọ̀mẹ́wéjẹ. Tó gẹ́gẹ́ bí ìṣe mi, ǹjẹ́ kí ni mo tún mú wá lákòókò yìí ni sísan gbèsè. Nítorí mo wòye wípé gbèsè pọ̀ ń lù báyìí. Bóyá lápò nìwọ jẹ, bóyá cooperative, bóyá gbèsè owó ilé. Fọ́kàn ẹ balẹ̀, akísan ní san gbèsè. Akísan ní san gbèsè. Jẹ̀bù òun ní bù àṣírí. Lọ bá mi wá ẹ̀kọ́ eléwé kan. Ẹ̀kọ́ eléwé. Wá odidi atare kan. Ẹ̀kọ́ eléwé kan àti odidi atare. Ó yá lọ bá mi já ewé akísan. O lè rà á lọ́wọ́ àwọn eléwé ọmọ. Ìyẹn àwọn léku lẹ́ja. Yẹ̀pẹ̀ ilé kán. Bu díẹ̀ níbẹ̀ kó bù sí. Èpo jẹ̀bù, bá mi fi èpo jẹ̀bù náà sí. Bá mi jó gbogbo ẹ̀ pọ̀ kó pò mọ́ṣẹ. Ó di wíwẹ̀. Tó bá ń wẹ̀, wàá máa pe gbólóhùn rẹ̀ sí báyìí wípé, wàá ní wípé akísan, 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 wá bá mi san gbogbo gbèsè mi. Gbèsè báyìí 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 tí mo jẹ, akísan wá bá mi san. Jẹ̀bù dìde. Bá mi pe ọkùnrin, pe obìnrin, pe ọmọdé, pe àgbàlagbà, kán wá bu àṣírí mi. Kọ́kùnrin bu àṣírí mi, kóbìnrin bu àṣírí mi. Tí ilé kán bá dàwó lówùúrọ̀, wọ́n á tún bò kó tó dalẹ́. Ọkùnrin wá bu àṣírí mi, obìnrin wá bu àṣírí mi, ọmọdé wá bu àṣírí mi, àgbàlagbà wá bu àṣírí mi, káṣírí mi má tú, kójú má tì mí. A ó máa ṣàdúrà sí bá ṣe ń wẹ̀, a ó máa ṣàdúrà sí. Tó àṣejẹ rẹ̀ rèé. Bá a ṣe wẹ ọṣẹ tán, a ó padà ṣe àṣejẹ náà. A tún ṣe àdúrà, á pe ohun ẹ̀ síbẹ̀. Kí làwọn nǹkan tí ẹ máa wá fún àsèjẹ? Èpo jẹ̀bù náà ni àti ewé akísan. Èpo jẹ̀bù àti ewé akísan. Epo, ata ìjọ̀sì, ìyèré. Epo pupa, ata ìjọ̀sì àti ìyèré. Èpo jẹ̀bù, ewé akísan. Ẹ lọ̀ọ́ kó kúnná, ẹ fi ṣe lépo níyọ̀, ẹ fi sè é lépo níyọ̀. Ìyún àsèjẹ lépo níyọ̀. Ẹ̀dọ̀ màálù lẹ ó gé sí ọ̀nà 9 fọ́kùnrin, 7 fóbìnrin tẹ́ ó fi sè é jẹ. Ẹ sì pe gbólóhùn rẹ̀ sí gẹ́gẹ́ bí mo ti pè é ní ìṣáájú. Ẹ ṣàdúrà sí. Ó di kíkó jẹ. Pẹ̀lú ògo Ọlọ́run, ìrọ̀rùn, ìrọ̀rùn lẹ máa fi san. Nínú owó olówó àtowó ẹni, àṣírí á bò, ẹ san gbèsè, ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nírọ̀rùn lẹ ó san. Kò wá ní jù báyìí lọ títí dìgbà míì tá ó tún pàdé. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọ̀mẹ́wéjẹ. Tó gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ́ follow mi. Pàápàá jùlọ tí ẹ̀yin bá ń rí mi ní ìgbà àkọ́kọ́, tó jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ ṣe alábàápàdé fídíò mi. Ẹ subscribe, kẹ́ follow mi nítorí àǹfààní ń bẹ tó pọ̀
tó pọ̀ gidi, tó pọ̀ gan-an. Bẹ́ẹ̀ sì ni ẹ kọ́mẹ̀ǹtì ohun tí ò bá yé yín, wọ́n ṣàlàyé, ẹ like, ẹ share. Ohun tó dáa kò sí fún èèyàn kan. Ọ̀pọ̀ èèyàn ní jẹ́jọ̀ mọ́, èèyàn kan kì í jàwádé. Ẹ jẹ́ kí ọ̀pọ̀ èèyàn jàǹfààní láti ọwọ́ yín. Tó títí dìgbà míì tá ó tún pàdé, èmi a máa sọ wípé bùwọ́ ẹmu, bùwọ́ ògùrọ̀, a ò ní gbọ́ bùwọ́ àgbo, nítorí wípé a ò ní bá wọn ṣe àárẹ̀. Òjòjò kan ò ní ṣowó kówó má lè nájà, kokoko báyìí lára ọ̀tá wa yóò mọ́ le. Ẹnìkan kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Ire o.